Olúgbòhùn ni ohun tí a máa ń lò láti ṣe ìwúre ní àárín ọ̀pọ̀ ènìyàn tàbí tí a fi ń ṣe ìwúre fún ìdílé kan, ẹbí, ará tàbí ọ̀rẹ́ tàbí nílé ìjọsìn kan. Olúgbòhùn jẹ́ ohun tí a lè máa lò láti ṣe ìwúre. Bó ṣe jẹ́ nìyẹn, gbogbo ilé ìjọsìn pátápátá tí ó jẹ́ ìjọsìn adúláwọ̀ ní ilẹ̀ Yorùbá, kì í ṣe ti Ifá nìkan. Gbogbo ohun tá a bá ti ń pè pé à ń ṣe Ògún, wọ́n máa ń ṣe Olúgbòhùn síbẹ̀ nígbà àtijọ́. Ibi tá a ti ń ṣe òrìṣà Ìdá, wọ́n máa ṣe Olúgbòhùn síbẹ̀. Ibi tí wọ́n bá ti ń ṣe, torí àwọn ènìyàn máa wá bẹ̀ láti wá ṣe ìwúre. Ó máa ń ṣe ìrànlọ́wọ́ láti pé kí ìwúre wọn yẹn tètè gbà, nítorí pé àwọn nǹkan tí ó dùn mọ́ Olódùmarè nínú ni wọ́n fi ṣe nǹkan yẹn. So tí wọ́n bá ti ń ṣe ó ní àwọn nǹkan tó dùn tí wọ́n fi ń ṣe àwọn Olúgbòhùn, tó jẹ́ wípé ojú Olódùmarè yóò máa wà ní ibi tí Olúgbòhùn yẹn wà, etí wọn yóò sì máa wà níbẹ̀. Gbogbo ìwúre tí wọ́n bá ń ṣe, wọ́n ó tètè máa gbọ́ ìwúre náà. Iṣẹ́ tí Olúgbòhùn ṣe nìyẹn.